Gbogbo àwọn tó dá
ẹgbẹ́ yìí sílẹ̀. Wọ́n ti lọ àtàwọn tó ìwà wáyé, àtàwọn tó ń kíkà ìmá ní ṣó. Mo kí yín, Adọ́nà, mo kí ọ̀rọ̀dá mi kíńsà. Mo kí o, gbogbo olùbàdàn àlejò kan mo kí yín. Gbogbo ará ìlú tó ń jòkó lẹ́nu tiwa. Mo kí yín lọ́kùnrin lóbìnrin, mo kí yín. Ìbò yóò gé ọdún yìí, pẹ̀lú ẹ̀gbọ́n ọlọ́run, ayẹra, pẹ̀lú ọgbà ọdún ọ̀dọ́gbà fún ọlẹ́ mi, olójúmọ́ ara. Dèmọ́ lè fún ara wa nípa ẹ̀kọ́, nípa ìmọ̀ ìlú wa, òun lọ fi lè fún ìlú dúró, fọmọ ìlú wa ní ọ̀rọ̀ tó sọ lẹ́nu yìí, ẹjẹ́ ká tẹ̀lé. Ní orúkọ aláìlúwà, ọba Kabir. Adéwálé Sótóbi, ìbòjú ọ̀gá 2022, a mú lọ sí ibi ìbẹ̀rẹ̀ lẹ́yìn, kí olúwa ọba káwọn alálẹ̀ pẹ̀lú kọ́ta lọ́wọ́ wa o. Ẹ ṣe.